ni orúkọ yín? Olúwadámilọ́lá. Ṣé ọmọ Yorùbá tàtà ni yín? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni yín? Ogun State. Ẹ fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Agbohunsafefe. Agbohunsafefe. Mo tí mo ṣe máa. Domi rere mi. Ó dá yín lójú. Kí ni yẹn? Kí ni orúkọ yín? Kudus Àkànbí. Ẹ fi àmì sí agbohunsafefe. Agbohunsafefe. Adodun. Adomudun. Adomudun. Àdòmúdùn. Agbohunsafefe. Àdòmúdùn. Òun ni agbohunsafefe. Kí ni orúkọ ẹ? Tìmílẹ́yìn. Ṣé ọmọ Yorùbá tàtà ni ẹ? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni ẹ? Èkìtì. Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Agbohunsafefe. Agbohunsafefe. Rèmídò mímímí. Ó dá ẹ lójú? Bẹ́ẹ̀ni.